pẹ̀lẹ́ o bọ̀rọ̀dá wa táńkó àbí kí ní orúkọ yín bọ̀rọ̀dá wa tọ́ọ̀gì kí wá ló kù ńlẹ̀ fún yín báyìí. Wọ́n dìbò ní Alimọ̀sán níjẹta, èèyàn méjì fìdí jọlẹ̀ ó dẹ̀ kú, èèyàn méjì ó fìdí jọlẹ̀. Ṣé wọ́n tí wọ́n wá pa ní tí wọ́n fi ìbọn pa yẹn jọ sókú ẹ̀ lè jí lè mọ́? Ǹjẹ́ ẹni tó ti torí ẹ̀ kú só káńsù ìbò tó ń dì, àbí yóò ti torí tiẹ̀ pé ó kú kò ní dìbò yẹn mọ́, àbí kò ní dórí ìkò yẹn mọ́? Èló ni ó fún àwọn ẹbí ẹ? Ǹjẹ́ yóò ti rántí ìyá àti bàbá ẹ̀ tó fi sílẹ̀? Ǹjẹ́ yóò rántí àwọn ọmọ tó dà sílẹ̀ sílé ayé? Ǹjẹ́ yóò rántí ìyàwó rẹ? Kódà tó bá jẹ́ pé ìyàwó rẹ tún fáìn tó dáa, á tún fẹ́ máa bá ìyàwó rẹ sùn kó tó lè ṣàánú fún wọn. Sọ wá rí wípé ìwọ ni tiẹ̀ gbé, ọmọ àǹtí mi, ìwọ ni tiẹ̀ tán. Torí wọ́n ń pariwo fún yín kẹ́ ẹ yé ṣe tọ́ọ̀gì kárọ́. Ẹ̀yin lẹ́ ń jídìí òsì kiri, lẹ́ ń jójó bànújẹ́. Tinubu tẹ́ ẹ ti torí ẹjọ́, Òsínbàjò tẹ́ ẹ ti torí ẹjọ́. À ń sọ fún pé PDP APC wọ́n forí ẹ̀yin ọmọ ìyá yín méjèèjì wọ́n fi ń gbára yín gbòòsì. Wọ́n mẹ́yìn ọmọ ìyá méjì wọ́n forí yín sọra yín. Só ti wá tán nìsín, àtikúlẹ́sàn ló padà wọlé o. Bẹ́ẹ̀ ni Àtíkù náà ni yóò dìbò. Fúlàní lákọ̀ọ́kọ́, Fúlàní lẹ́lẹ́kejì, Fúlàní lọ́dún APC, Fúlàní nínú PDP. Ṣé rí pé kò wá tọ́ sí yín lẹ̀ Yorùbá? Ṣé wá rí pé tí àwọn èèyàn yìí bá wá padà wọlé, ìyà ni fún yín? Ṣé bẹ́ẹ̀ ni wọ́n sì ti bọ́dà yín fọdún 4? Ìyá máa jẹ pààrà sí lára. Torí àwọn eléyìí ti sọ fún pé àwọn ò ní gbéjọba lẹ̀. Ẹ wọ́n ń para yín, ẹ ń sọ pé torí pé ẹ ti mọ MC Olúọmọ. MC Olúọmọ tí ò kọ́ ọmọ tiẹ̀ sí Nàìjíríà. Tí àwọn ọmọ tiẹ̀ ń gbádùn bí tán wà. Ìwọ tó wà Nàìjíríà, òun bá wọn ṣe tọ́ọ̀gì, òun jáde olóṣèlú, òun kó bọ kádà, òun lọ para yín dànù. Ẹ̀yin tẹ́ ẹ ti kú ní sísẹ́ MC Olúọmọ mọ̀ yín. Ẹ̀yin tẹ́ ẹ ti kú ní sísẹ́ yìí tọ́ọ̀gì tẹ́jọ́ ń jà kiri sẹ́ mọ́ra yín mọ́. Ǹjẹ́ Tinubu àbí APC kọ́kọ́ mẹ́mbà tó rán yín síta ṣé wọ́n rán yín mọ́? Ọ̀rí pé tó kù ní tiẹ̀ gbé báyìí. Kí wá ló wá kulẹ̀ fún yín òbọ̀dá Tinubu how market ó tán ọ̀bì. Jàgínní ọ̀bì ó ti tán fún yín báyìí. Wá fẹ́ kú lọ́wọ́ mi. TikTok ló tì mí mọ́lé láti bí ọ̀sẹ̀ méjì. Èmi náà kọ́ o. Ẹ̀yin ará mi TikTok ló tì mí mọ́lé. Mo dẹ̀ ti dé padà back to back. Wàláì ẹ fẹ́